Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Mo sọ ní ìgbà kejì pé ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Mo sọ ní ìgbà kẹta ní ìyá inú mi gbòòrò pé ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Ohun tó Ọlọ́run fẹ́ràn mi sí ọ yìí kì í ṣe ìwọ nìkan ló ní. Tó bá fẹ́ ìlera pípé àti àlàáfíà, fi ránṣẹ́ sí gbogbo àwọn èèyàn rẹ tó fẹ́ràn jùlọ. Fi ránṣẹ́ sí gbogbo ibi tí o ti fẹ́ láti ìgbà yìí kí àwọn nǹkan rere dé. Kó fi ránṣẹ́ sí gbogbo bẹ̀ pátápátá. Mo fẹ́ kó kọrin yìí tí má ti parí orin tọ̀dọ̀ mi. Bóyá o mọ̀ tẹ́lẹ̀ bó o mọ̀ gbọ́ o. Ìgbàlà yìí ga, ó ga yéye. Ìgbàlà yìí ga, ó ga jù ó ṣeun. Ìgbàlà yìí ga, ó ga yéye. Ìgbàlà yìí ga, ó ga jù ó ṣeun. Àti rà mí ní ìyípadà mo dà túbí. Ẹ̀jẹ̀ Jésù ló wá sọ mí dòmìnira. Ìgbàlà yìí ga, ó ga jù ó ṣeun. Màá kọrin yẹn nígbà kejì àdèjọ́ máa kọ́ ni. Ẹ̀jẹ̀ Jésù ń ṣiṣẹ́ ìràpadà torí pé ní alẹ́ wọ́n gbé ogun lọ́gọ̀ wá sọ́dọ̀ Jésù Kristi. Tán ní ẹ̀mí èṣù, tán ní irú àwọn àrùn báyìí tó wà nígboro ládé lákòókò yìí. Jésù sì wò wọ́n sàn pẹ̀lú agbára ti ẹ̀jẹ̀ rẹ̀. A lọ nígbà kejì. Ìgbàlà yìí ga, ó ga yéye. Ìgbàlà yìí ga, ó ga jù ó ṣeun. Ìgbàlà yìí ga, ó ga yéye. Ìgbàlà yìí ga, ó ga jù ó ṣeun. Àti rà mí ní ìyípadà mo dà túbí. Ẹ̀jẹ̀ Jésù ló wá sọ mí dòmìnira. Ìgbàlà yìí ga, ó ga jù ó ṣeun. Orin yẹn túmọ̀ sí pé a ti rà ọ́ padà nínú àìsàn gbogbo. A ti rà ọ́ padà nínú ayé yìí láti jẹ́ ẹni ìyè àìnípẹ̀kun. Máa kọrin yẹn dáadáa o. Gbọ́, já lọ sínú ọ̀rọ̀ Ọlọ́run kí n tó súre tí a fi rán mi wá. Inú ìwé Matthew orí kẹjọ láti ẹsẹ̀ 16 sí 17 rẹ̀. Matthew chapter 8 from verse 16 to 17. Kí ló wí? Nígbà tí ó di àṣálẹ́, wọ́n gbé ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹni tí ó ní ẹ̀mí èṣù wá sọ́dọ̀ rẹ̀. Ó sì fi ọ̀rọ̀ rẹ̀ lé àwọn ẹ̀mí èṣù náà jáde. Má gbàgbé o, àìsàn àkókò yìí ẹ̀mí èṣù ni mo sọ lórí Facebook lánàá. Ẹ̀mí èṣù ni o, ẹ̀mí èṣù lásán ni. Àwọn nǹkan tí àjọ wọn tí wọ́n ṣètò ó ní wọ́n fẹ́ síta kó lè ṣe kankan fáwọn ọmọ Ọlọ́run ọ̀gá ògo. Ó ló fi ọ̀rọ̀ rẹ̀ ó fi lé wọn jáde. Jẹ́ nǹkan ìkejì yòókù. Ó sì mú àwọn ọlọ́kùnrin lára dá. Mi èrú mọ́rú àìsàn tó wà lórílẹ̀-èdè tí agbára Ọlọ́run nínú Jésù Kristi ò lè wòsàn. Tí ọ̀rọ̀ Ọlọ́run nínú ẹnu Jésù Kristi ò lè wòsàn. Tí ọ̀rọ̀ lẹ́nu àwọn ọ̀rọ̀ Ọlọ́run lẹ́nu àwọn wòlíì òtítọ́ ò lè wòsàn. Oh God. Ó sì mú àwọn ọlọ́kùnrin lára dá. Kí èyí tí a ti sọ láti ẹnu wòlíì Àìsáyà wá lè ṣẹ pé òun tìkára rẹ̀ gba àìlera wa, ó sì ru àrùn wa. Òun tìkára rẹ̀ tí ń ṣe Jésù Kristi, ó ló ru àrùn wa, ó ló gba ìlera wa fúnra rẹ̀. Mílí àwà sàfà. Gbogbo ìwọ tó fàyè fún Jésù ṣoríire o. Ìwọ tó jẹ́ ìwọ Jésù lúwa tó lùgbàlà ó ti ṣoríire o. Mo pa láṣẹ lórúkọ Jésù. Àrùn karùn lára rẹ̀. Àìsàn káìsàn lára rẹ̀. Ẹ̀jẹ̀ Jésù ó fọ̀ kúrò. Ẹ̀jẹ̀ Jésù ó fọ̀ kúrò. Ẹ̀jẹ̀ Jésù ó fọ̀ kúrò. Àìsàn káìsàn ní agbègbè tó wà, nílùú tó wà. Àìsàn káìsàn ní àgọ́ ara rẹ̀. Mi mọ̀rú àìsàn tó fẹ́ jẹ́. Mi mọ̀ bó ṣe lágbára tó. Kò ní ipá àtagbára tó Jésù Kristi. Kò lè jíǹde tó bá ti kú. Mo pa láṣẹ lórúkọ Jésù. Àìsàn lágbára rẹ̀ kó kú. Iná kó lè jáde. Kó kú. Iná kó lè jáde. Àìsàn inú ilé rẹ̀ kó kú. Iná Olúwa kó lè jáde. Àìsàn lára rẹ̀, lára àwọn ọmọ rẹ̀ kó kú. Kí iná Olúwa lè jáde. Mo pa láṣẹ lórúkọ Jésù. Àìsàn tí ń ṣe wọ́n ní orílẹ̀-èdè. Àìsàn tí ń ṣe wọ́n nílẹ̀ Egypt. Àìsàn tí ń ṣe wọ́n ní China. Àìsàn tí ń ṣe wọ́n níbikíbi. Lórúkọ Jésù kò ní ṣe ọ́. Kò ní ṣe ọ́. O ò ní ṣàìsàn. O ò ní ṣàìsàn. Ikú ò ní pa ọ́. O ò ní ṣàìsàn. O ò ní ṣàìsàn. Jésù Kristi ó ru àrùn rẹ o. Jésù Kristi ó gba ìlera rẹ o. Jésù Kristi ó gba àrùn rẹ o. Jésù Kristi ó gba ìsàn rẹ o. Jésù Kristi ó gba ìsàn rẹ o. Jésù Kristi ó ru àrùn rẹ o. Jésù Kristi ó ru àìsàn rẹ o. Ẹ̀jẹ̀ Jésù kó wú àìsàn rẹ kúrò.
ẹ̀jẹ̀ Jésù kó wú ẹ̀san rẹ kúrò lórúkọ Jésù kára rẹ ó yá kó ní àlàáfíà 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 káwọn ọmọ rẹ lálàáfíà kó ní àlàáfíà iṣẹ́ kó lálàáfíà ilé rẹ kó lálàáfíà ńgbó tó ní kó lálàáfíà kó ní ayọ̀ kọ́kàn rẹ ó balẹ̀ kínú rẹ ó dùn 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 òní ní ṣòro lórúkọ Jésù òní ní ṣòro lórúkọ Olúwa òní ní ṣòro lórúkọ Olúwa òní dààmú ayé òní mú ọ wàá rówó ná òní náwó òdì òní rí wàhálà ayé òní tọ́ lọ́fà ayé òní mú ọ tàbá rí ọfà ayé lára rẹ kí ni Olúwa lè jáde kó dòmìnira kó sọ testimony kọ́kàn rẹ ó balẹ̀ ògo fúnra lókè ọ̀run Jésù Olúwa wa àmín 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 lórúkọ Jésù aláyọ̀ ayọ̀ ni fún mi.